ọba lánàá, ọba lẹ́ni, ọba ọ̀la, ọba ọ̀tún lọ́ba títí ọjọ́ ayé lọ gbére. Apálá tó solé ayé rú, ọ̀rọ̀ tí ń gbé mọ níjà sọmọdí ẹ̀rù jẹ̀jẹ̀, àjíké sí àjíké pè. Ọba tó lánàá, ọba tó ní èní, ọba ọ̀la, ọba ọjọ́ ayé lọ gbére. Igbó ńlá bí bòjì kánrin àpáta pààrà tí ń parẹ́ lájùbà. Mo júbà gbogbo àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin ọba aládé, gbogbo ẹ̀yin ọba okú òtù òjíire. Mo kí gbogbo ẹ̀yin ọmọ odù tó dá ìwà. Mo kí wa níkan àwísí Ọ̀jẹ̀tọ́lá, mo kí wa ní dùròmì àwísẹ̀. Mo kí wa níwọ̀nràn bí ojúmọ́ rere tí mo wálé ayé ọ̀dẹ̀ ò dáa bí. Ikú ò ní palẹ̀ ilẹ̀ ní ó tẹ́ láṣẹ Olódùmarè. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo ẹ̀yin ọba okú òtù òjíire. Àgbọn ewu nítorí o, àdàgbàrá kò ń ti gbìn, ogbó agbóra kò ní ta wọn, àdàgbàrá kò ń ti gbìn. Ẹ ó gbó, ẹ ó tọ́ bí ẹ ó gbó bí olúgbógbó ti ń gbó. Ẹ ó dàgbà bí àgbà kan tó fi ọmọ wúrọ̀ ń lè bọ̀rùn tọmọ wú jẹyẹ títí ó kọ abẹ́rẹ́. Abẹ́rẹ́ jẹyẹ tí ó kù rú ẹ̀sìn. Ẹ wò ojú òní ti gbogbo wa, gbogbo ọmọ odù tó dá ìwà, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olólùfẹ́ Tọ́lá Ọ̀jẹ̀ lórí ìkànnì yìí. Mo kí yín, ojú òní tì yín, gbogbo ibi tí àṣírí yín ti ń wò tẹ́ ti fi ń ra dátà tẹ́ fi ń wò mí. Àṣírí yín ò ní tú, Olódùmarè máa bùkún yín. Àbùkún àwọn olókun ló sọ fún olókun, àbùdé àwọn ọlọ́ṣà ló sọ fún ọlọ́ṣà. Olódùmarè gbogbo ibi tí ẹ ti ń rí owó yín, ojú òní tì yín, àgbà náà ní wọbẹ̀ láṣẹ Olódùmarè. Mo pé gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọba aládé pátápátá. Mo kí yín láàfin o, gbogbo ẹ̀yin olórí láàfin, mo kí yín. Ààfin ò ní gbóná mọ́ yín, ìtẹ́ ò ní lé yín láṣẹ Olódùmarè, orí ò ní lé yín nípò bàbá ńlá bàbá yín. Mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Ọ̀jẹ̀tọ́lá mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀ndínlógún, nítorí kó bá má bàa pa mí ni. Èmi ò sì ní rọ́ba fi wọ́n máa bùkún yẹ ọba ni. Kábíyèsí gbogbo ẹ̀yin ọba aládé nílẹ̀ okú òtù òjíire pátápátá o. Mo kí bàbá wa Ọ̀jájá nírìṣà, Àkàndé ọmọ wúrà ọlá. Mo kí yín gbèjégbèjọ tẹ̀rìndínlógún, ojú òní tì í láṣẹ Olódùmarè. Bàbá òun ilá máa fi ránṣọ lónìí títóbi dórí gbogbo àwọn ọba nílẹ̀ Yorùbá pátápátá. Gbogbo ẹ̀yin ọba láàfin, mo fẹ́ kẹ́ ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan kan, jẹ́ kájọ tún jọ gbọ́ ọ̀rọ̀ ìmọ̀ràn látẹnu èmi ọmọ yín Ọ̀jẹ̀tọ́lá, Tọ́lá Ọ̀jẹ̀. Mo sọ fún yín pé gbòòrò mọ̀rẹ́ ni mí, ọmọ alágbàdo òde, ọmọ atapẹ́tẹ́ inú omi, ọmọ gègèlè ńlọdọ̀ ó sọyàsọyà òde mi ní bàrá àdí omi kò sí ní sẹ́sí mi lẹ́nu. Èèyàn tó bá fi wọ̀ sílọ̀ wá ńlá kọ̀ ọ́ fún. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bá orin yìí wọlé. Mo pé gbogbo ẹ̀yin ọba Yorùbá o, a ní kí ẹ má pẹ̀ ẹ̀sìn kẹsìn bí lẹ́rùn. Gbogbo ẹ̀yin ọba Yorùbá o, a ní kí ẹ má kọ̀yìn ṣiṣẹ́ ṣe. A ò pé kí ẹ má ṣe ẹ̀sìn o, ìṣẹ̀ṣe ò pé kí ẹ má ṣe ẹ̀sìn o, ṣùgbọ́n tá ẹ má jà àṣà Yorùbá run. Ẹ má gbàgbé ìpìlẹ̀ ẹsẹ̀ adé orí yín o. A pé gbogbo ọba Yorùbá o, a ní kí ẹ má kọ̀yìn ṣiṣẹ́ ṣe. Àwa ò pé kí ẹ má ṣe ẹ̀sìn o, ṣùgbọ́n ṣé ẹ má jẹ ẹ̀sìn ìbílẹ̀ run. Ẹ má gbàgbé ìpìlẹ̀ ẹsẹ̀ adé orí yín. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ okú òtù òjíire, gbogbo ẹ̀yin ọba Yorùbá, síbí bí gẹ̀rẹ̀jẹ̀ là gbé bá gbà. Kí ló dé? Ẹ má gbàgbé, ẹ má torí ẹ̀ sì gbàgbé orí ipò àpèrè tẹ́ ẹ wà. Ẹ má gbàgbé pé àpèrè tẹ́ ẹ wà yìí kò sírú ẹ̀ nílẹ̀ Ísírẹ́lì. Kì í ṣerú àpèrè yìí náà ń jókòó lé lórí nílẹ̀ Lárúbáwá.
ẹ má gbàgbé àwọn tẹ́ jọba lé lórí o. tí bẹ̀yẹn bá ti tiẹ̀ jì bóyá ìtàn lẹ̀ ń gbọ́, ṣé bẹ́ẹ̀ rí báwọn baba ńlá baba yín ṣe lògbésí ayé wọn. ǹjẹ́ eré yìí tó jẹ́ pé ó tiẹ̀ wá tẹ̀lé ìlànà àti òfin ìṣẹ̀ṣe, kẹ́ wá gbọ́ látòdì ọ̀run kí wọ́n pè yín pé inú iná lòún wà o. bóyá kọ́ba kan sọ fún yín pé tọ̀, nítorí pé òun tẹ̀lé ìlànà àti òfin ilẹ̀ Yorùbá, àwọn tí òun jẹ ọba lé lórí, nítorí ìdí eléyìí Olódùmarè fi òun sí ọ̀run àpáàdì. ẹ̀yin kábíyèsí, ẹ̀yin ọba nílẹ̀ Yorùbá, ẹ sì jọ̀ọ́, ogun tẹ̀yin gangan ń fà wọlé Yorùbá, tẹ̀ ń fà wọnú ìlú yín gangan ló pọ̀ jù. ogun tẹ̀ ń fi ń ja ìran ọmọdù tó dá ìwà ló pọ̀ jù. ẹ sì má gbàgbọ́ pé bí àlọ́ bá lọ àbọ̀ ń bọ̀, bí ogun bá jẹ lọ ọgbọ̀n ń jẹ bọ̀ wọ̀. tó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá. ẹ̀yin tó jẹ́ pé àrólé lẹ jẹ́, aláṣẹ ìkejì òrìṣà níyìn. kò ibi gẹ̀rẹ̀jẹ̀ ń bẹ̀ là á bá àgbà. ẹ̀yin ọba tó jẹ́ pé àtòníwàásù, àtolórí ẹ̀sìn nínú ìlú, àtìjòyè, àtolówó, àtọlọ́lá nínú ìlú, wọ́n ó gbé gbogbo ohun tí wọ́n ní, ìmọ̀ tí wọ́n ní, owó tí wọ́n ní, ọlá tí wọ́n ní, wọ́n ń gbé bọ̀ á tẹríba fún yín láàfin ni, nítorí pé àṣẹ Olódùmarè ń bẹ lára yín. àṣẹ àwọn alálẹ̀ ń bẹ lára yín. àbí a ò ṣe tíátà o? ṣé ẹ rò pé orí ipò tẹ́ ẹ wà ní ipò eré orí ìtàgé ni ṣá? tí Ọlọ́run ò bá nífẹ̀ẹ́ sí ìṣẹ̀ṣe, tí ò bá nífẹ̀ẹ́ sí ẹ̀sìn àti àṣà Yorùbá, ṣé ẹ rò pé ó sì lè wà bẹ́ẹ̀ ṣá látàyé àwọn baba ńlá baba yín? ogun tẹ̀yin gangan tẹ̀ ń fà wọnú ìlú yín, tẹ̀ ń fà wọ ilẹ̀ Yorùbá ló pọ̀ jù nítorí ẹ̀sìn. kò yẹ kó rí bẹ́ẹ̀ o. kò yẹ kó rí bẹ́ẹ̀. ọmọ mélòó lẹ̀dùn bí tí ó yàn kan nù. ọba ò kì í ṣẹlẹ́yàmẹ̀yà. ọba ò kì í ṣẹlẹ́yàmẹ̀yà. tó bá ti jẹ ọba, ó ti jẹ ọba lórí mùsùlùmí, ó ti jẹ ọba lórí kìrìsìtẹ́nì, ó ti jẹ ọba lórí ẹlẹ́sìn àbáláyé. ṣebí ni wọ́n fi máa ń sọ pé ọba ba lórí ohun gbogbo. ṣẹ́yìn sì bá lórí ohun gbogbo tó gbá yìí bí? kò bá má rí bẹ́ẹ̀, nítorí pé ẹ ti sọpọ̀ inú. ẹ lọ wo àwọn ètò tí mo ṣe kọjá. mo pe àkọlé kan ní ọba ba lórí ohun gbogbo. ǹjẹ́ tòótọ́ ṣe ẹ ba lórí ohun gbogbo tòótọ́? kò bá má rí bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ míì, àwọn ẹlòmíì tí ò tó yín, wọn a máa fẹnu wọn yaran sọ́bẹ̀, wọ́n bẹ̀rẹ̀ máa bú ẹ̀yin ọba aládé nílẹ̀ Yorùbá nígbà tó jẹ́ pé ohun tó yẹ kẹ́ ẹ ṣe ẹ ò ṣe nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. ẹ má gbàgbé pé ọba tẹ́ ẹ jẹ yìí kì í ṣe ilẹ̀ Lárúbáwá lẹ jẹ́ sí. ilẹ̀ Jerusalem kọ́ lẹ jẹ́ sí, ilẹ̀ Israeli kọ́ lẹ jẹ́ sí, ẹ jẹ́ sílẹ̀ Jude. ìwọ tó bá mọ̀ nínú ọba pé ọ̀rọ̀ ẹ̀sìn ló fẹ́ máa fi tò ìlú rẹ, ọ̀rọ̀ ẹ̀sìn ló bá gbé dání, ẹ gbépò ọba sílẹ̀ fáwọn tí ó jẹ́ ẹ̀. ṣebí tẹnitẹni àkísà sì níta àtàn. náání ohun àṣìní ńlá ná ní bá máa ṣẹ́gìtà ṣe ná ní èpogi. ẹ má sojú kòkòrò wọnú àṣà àti ṣe Yorùbá mọ́. níwọ̀nba ìgbà tó jẹ́ pé ẹ̀sìn ló gbé dání, ẹ má lọ́ọ́ jọba nílẹ̀ Lárúbáwá tó wá dẹ́ ẹ mọ̀ ńbẹ̀. tó wá jẹ́ pé bó o ṣe ń practice ẹ̀sìn Islam àbí ẹ̀sìn Kìrìsìtẹ́nì nílẹ̀ Yorùbá ń bì báyìí, bẹ́ẹ̀ náà bá ń ṣe níbi tí àwọn ẹ̀sìn yìí ti wá, tí wọ́n sì gbà ọ́ tọwọ́ tẹsẹ̀ ńbẹ̀. ó yá gbé gbogbo ipò rẹ, ọlá rẹ tó níyẹn, gbé kúrò nílẹ̀ Yorùbá, lọ bá wọn níbẹ̀ kó máa jọba lórí wọn, tó máa gbọ́ láyé ńbẹ̀. kábíyèsí Olódùmarè, gbogbo ẹ̀yin ọba nílẹ̀ Yorùbá, ẹ fẹ́gun òtòlò, ẹ fi tó lẹ̀ Yorùbá.
ẹ má jẹ́ ó bàjẹ́, ẹ má jẹ́ kó dàrú. Kò bàjẹ́ láyé Olúgbọ́n la fi gbàgbé Olúgbọ́n. Kò bàjẹ́ láyé Àrẹ̀sà la ò fi gbàgbé Àrẹ̀sà. Kò bàjẹ́ láyé Ọwọ́ràngún Àga náà ni ọmọ odù tó dá ẹ̀wà wọn ò fi gbàgbé Ọwọ́ràngún Àga. Àsìkò títí yín la wà yìí, òòrùn tí yín là á fi ń sásọ nísìn. Ẹ má hùwà bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí ń pọmọ ẹnìkọ̀ọ̀kan. Gbogbo ẹ̀yin ọba nílẹ̀ Yorùbá, ẹ má sọ ipò yín nù nítorí àti jẹ, nítorí okòòwò business tẹ̀ ń ṣe káàkiri. Ẹ má sọ ipò yín nù. Tá a bá tara alẹ́ ẹni lọ́pọ̀, a ò lè ríra lọ́wọ́n mọ́ o. Ẹ má gbàgbé pé tẹ bá kú òun bẹ̀ tán, àwọn ọmọ yín náà ló sì tún gorí àpèrè náà. Ìgbà tẹ bá bàjẹ́ lónìí, tẹ bá rò pé bóyá ẹ̀yin tún ṣe ni, kí lẹ fẹ́ káwọn ọmọ yín ó dé bá? Nǹkan kan tí mo fẹ́ kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé kò ní burúburú àfi tọ́lọ́run bá sọ pé bẹ́ẹ̀ ló bá wù òun. Tọ́lọ́run bá sọ pé bẹ́ẹ̀ ló bá wù òun, á ti ṣe tipẹ́tipẹ́. Ẹ ò lè torí titi yín, ẹ ò lè sọ pé torí tẹ àṣẹ wà lẹ́nu yín lónìí, agbára wà lọ́wọ́ yín lónìí, kẹ́ ẹ sọ gbogbo ilẹ̀ Yorùbá di ẹlẹ́sìn kan láyéláyé. Ẹ ò lè ṣe, ẹ ò lè ṣe. Àwọn tó jẹ́ babaláwa bá yín ò rí ṣe. Àwọn tó jẹ́ babaláwa bá yín tí wọ́n ti ń jẹ ọba kó tó di pé ó kan àwọn baba tí yín, kó tó di pé ó kan ẹ̀yin lónìí. Tó bá ní àṣẹ láti sọ gbogbo ilẹ̀ Yorùbá di oníṣẹ̀ṣe pátápátá, wọ́n ti ṣe, ṣùgbọ́n Olódùmarè ò fún wọn ṣe ni o. Tẹ́yìn bá wá dé lónìí, tẹ bá ní pító ẹ̀sìn Islam àbí ẹ̀sìn Kìrìsìtẹ́nì náà lẹ́ ó máa fi George, òun lẹ́ máa fi ṣòfin, lẹ́ máa fi dájọ́ nínú ìlú tí ẹ̀sìn Kìrìsìtẹ́nì wà, tí Mùsùlùmí wà, tí ẹlẹ́sìn àbáláyé wà. Tẹ́lẹ̀ yìí ń fẹ́ máa lo ẹ̀sìn kan, àṣà kan lẹ́ ó máa fi ṣèdájọ́ ńbẹ̀, láì ṣe àṣà, ẹ̀sìn àti ọ̀rọ̀ ohun tẹ́ ẹ jọba lé lórí lẹ́mọ̀ fi ṣèdájọ́ ńbẹ̀. Ẹ mọ̀ pé ẹ ò lè ṣe sá, ẹ ò lè rí ṣe, ẹ ò lè rí ṣe. Ẹ ó yà máa dòrì ká ní apá ọmọ kékeré ò lè kági òsì láyéláyé. Ẹ ó máa dòrì ká ní. Kí ló dé tẹ̀ ń dá ogun sílẹ̀? Kí ló dé tẹ̀ ń ta ọmọ aládé, tẹ̀ ń tàwọn ọ̀ràn Yorùbá sóko ẹrú? Nítorí àti jẹ, nítorí àti mu, nítorí kí wọ́n bá lè mọ̀ yín. Kó ń bẹ̀ jẹun orí mi, Olódùmarè ò tí ì ṣetán láti fonítọ̀hún hàn ni. Tí Ọlọ́run ọba tó bá ṣetán láti fi èèyàn hàn, kódà kó wà nínú òó kankan yín, Olódùmarè ó gbé jáde. Kí ló dé tẹ̀ ń fi ipò yín, ọlá yín, tẹ̀ fi ń da ìlú láàmú? Ẹ̀yin ọba ẹ wà bias. Arọ́ba tó lọ sí mọ́sálásí, arọ́ba tó lọ sí church, mélòó nínú yín ló ti àbẹ̀wò sílé ìjọ olórìṣà, àwọn olórìṣà parapọ̀? Ṣùgbọ́n nítorí ẹ̀sìn, kódà àwọn olórìṣà ìlú míì tún lè sọ pé bóyá àwọn tún ló máa lọ sí ẹ̀sìn nílé ọba wọn nítorí àpọ́nlé tí wọ́n fún yín àti iyì. Ẹ̀yin tí wọ́n wá ń pọ́nlé náà lẹ́yìn yẹ̀yẹ́ wọn yìí náà. Ẹ sì má gbàgbé pé àgbàlagbà tí ò bá ti tijú kẹ́tẹ́kẹ́tẹ́ láti gùn, kẹ́tẹ́kẹ́tẹ́ ní ò ní tijú àgbà láti dá mọ́lẹ̀. Mo sọ fún bí ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, mo sọ fún àwọn oníwàásí pàápàá jùlọ nínú ẹ̀sìn Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ tako ẹ̀sìn ìṣẹ̀ṣe láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ẹ ó rí pé kò sóníṣẹ̀ṣe kankan tó dá yín lóhùn lórí ẹ̀. Ṣùgbọ́n ní àsìkò yìí, a ti ní àwọn ọmọ oníṣẹ̀ṣe mí náà táwọn náà Ọlọ́run Lédùmarè ó ti gbèrú ti yín náà dìde láti inú ẹ̀sìn ìṣẹ̀ṣe yẹn náà. Àwọn náà wà ń fáyà yín back nísìn, inú wa ń bí yín. Gbogbo nǹkan tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ máa rò nìyẹn kó tó máa tìgbésẹ̀. Sọ̀rọ̀sọ̀rọ̀ máa rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Ẹ̀yin ọba aládé, ẹ má gbàgbé pé ipò tẹ́ ń lò yìí, a ó gbé ẹlòmíì náà dìde tó jẹ́ pé bóyá láti pàṣẹ inú ẹ̀sìn míì tàbí inú ẹ̀sìn ìṣẹ̀ṣe náà ni, tí ó wá máa ṣe bẹ́yìn ṣe ń ṣe sí ẹ̀sìn ìṣẹ̀ṣe ni, òun náà wá máa ṣe bẹ́ẹ̀ sẹ́sìn titi yín náà, tí ó dùn yín àbí ò ní dùn yín. Tó nígbà tí irú àwọn nǹkan báyìí tó bá wá ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ odù tó dá ìwà
sáwa ń tẹ̀síwájú ni àbá ń jíjó àjúrẹ̀. ẹ̀yin ọba nílẹ̀ Yorùbá, ẹ̀yin ọba nílẹ̀ Yorùbá, ẹ bá dákun ẹ dábàá ẹ fi èdè nù, ẹ fẹ́gun òtòlò ẹ fi tolẹ̀ Yorùbá. a ò ní ẹ má ṣẹ̀sìn, ṣùgbọ́n ṣá ọba ò kì í ní ọmọ kan nípọ̀sìn. ọba tó ba lórí ohun gbogbo, ọba gbọ́dọ̀ máa ṣe bó ṣe tọ́, ó gbọ́dọ̀ máa ṣe bó ṣe yẹ lórí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ major religion tá à ń practice nílẹ̀ Yorùbá. náà lẹ̀mí ọba fi ń gùn, náà fi máa ń ròyìn ọba aládé, ọba gidi nílẹ̀ Yorùbá. gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọba wa nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọba wa nílẹ̀ Yorùbá, ẹ ṣe wo àwòkọ́ṣe àwọn ẹni ìṣáájú yín. tẹ́ ò bá sì fẹ́ tẹ̀lé wọn, ẹ gbọ́ ohun tí Olódùmarè sọ nípasẹ̀ àwọn tí ẹ jọba lé lórí. nǹkan tó jẹ́ kọ́rọ̀ yín máa dàrú kí gbogbo ọmọ kẹ́ ẹ máa tó kòròkó bá sòkòtò rókòtò kí náà nítorí pé ẹ ò tẹ̀lé ohun ẹnu Olódùmarè mọ́, tó tẹ pé òun náà fi ṣe ìpínlẹ̀ ẹ̀sẹ̀ ọba tó ẹ dé orí àpèrè tẹ́ ẹ wà nì, èyí tí ń ṣe Ifá. àti rọ́bà tó ti gbé àwọn òrìṣà àti rí àwọn ọba tó ti gbé pò láàfin tó sọ pé àwọn ò fẹ́ rí mọ́ láàfin. ṣé bí ohun tó wù ọ́ nìyẹn, kò sí ọnù. ṣùgbọ́n mo gbàgbé pé bí àlọ́ bá lọ àbọ̀ ń bọ̀, bí ogun bá jẹ lọ ọgbọ̀n jẹ bọ́. àṣegbé kan ò sí láyé, àṣepamọ́ ló kù. ọba tó jẹ tìlú tòrò, orúkọ rẹ̀ ò ní parẹ́ o. èyí tó sì jẹ tìlú bàjẹ́ náà, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, orúkọ rẹ̀ ò ní parẹ́. a ó máa mú wá sí inú ìwé ìrántí fún àwọn ọmọ yín ní ọjọ́ iwájú. ní gbogbo kò tẹ́ bá wá wà, báwọn ọmọ náà máa súre fún yín bẹ́ẹ̀ ni, bí wọ́n sì máa ṣépè fún yín bẹ́ẹ̀ ni. ó kù sọ́wọ́ yín, ó kù sí sí ọwọ́ yín báyìí. ẹ̀yin tó jẹ́ pé àrólé Olódùmarè ní, ẹ wo àpọ́nlé, ẹ wo iyì tí ń bẹ nínú kéèyàn jọba nílẹ̀ Yorùbá. ǹjẹ́ ẹ̀ ń rí bàbá bẹ́ẹ̀ lónìí? owó wá ń tì yín, ẹ̀sìn wọ́n fi ń tì yín. ẹ̀yin ọba Yorùbá, ẹ pe àrò àti ọ̀dọ̀fin inú yín. mo kéré láti máa sọ bẹ́ẹ̀, bọ̀ mo tọrọ àforíjì níwájú yín. mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ tolẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kó bàjẹ́. kódà tó bá yẹ pé a tẹ̀ ti rí àṣìṣe kan táwọn ẹni àná bá ti ṣe, ẹ̀yin tẹ̀yin ti rí pé àṣìṣe ni wọ́n ṣe yìí, ẹ tuntun lónìí kẹ́ ẹ mú gbogbo àwọn ọmọ yín, ọmọ inú ìlú yín, gbogbo àwọn ọmọ tẹ́ ìjọba, àwọn ẹ̀kẹ́jọba lórí yẹn nínú ìlú yẹn, wọ́n ti dọmọ yín. ẹ wọ́nà bí ìrẹ́pọ̀ ó ṣe wà, bí ìfẹ́ ó ṣe wà láàrin ìlú yín. nílẹ̀ Yorùbá, ẹ má pe ìfẹ́. tẹ́nìkan bá rojú ẹnìkan lẹ́bi fún yín, ẹ má gbọ́rọ̀ apá kan dá apá kan sí. ẹ pe àwọn méjèèjì, àwọn mẹ́ta, kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ àlàáfíà. ohun tẹ́ ẹ fẹ́ nínú ìlú titi yín leléyìí, tí ò sì sí èyí tí ò gbọdọ̀ má ṣe é. ṣùgbọ́n nítorí ẹ̀sìn àti owó, ẹ ti sọ àṣẹ ẹnu yín nù, ẹ ti sọ ipò ẹnu yín, ẹ ti sọ ipò yín nù. mo bẹ̀ yín ọba Yorùbá, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣe mẹ̀dọ̀, ẹ má sọ ipò yín nù. ṣé ẹ mọ̀ pé àwọn kéèké mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò tó yín, àwọn tó jẹ́ pé wọ́n máa tẹríba fún yín, tó yẹ pé tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, wọn ò bí ìyálà ya wọn dá kí wọ́n wojú yín lókè, ni wọ́n ti ń bá yín sọ̀rọ̀ lórí social media kìrìsì. omi ń gbé ọ̀pọ̀lọpọ̀ bá ṣépè ní sáá. tó yẹ kó rí bẹ́ẹ̀ sá, nítorí pé ẹ ti ta ọ̀wọ̀ tí ń bẹ lára yín, àpọ́nlé ara yín, ẹ ti ń tà díẹ̀díẹ̀ nítorí owó, nítorí ẹ̀sìn ni. bẹ́ẹ̀ kọ́ làwọn bàbá yín ṣe ṣe. mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Olódùmarè, àbọ̀ ọ̀rọ̀ wọn ló tún fọ́mọlúàbí, bó bá dénú ẹ̀ yóò dòdìdí. ọba wọ̀ jájá, àkànjẹ́ ọmọ wúrọ̀ ọlá, Ògúnwùsì, mo fẹ́ kẹ́ ẹ fi egun òtòlò kẹ́ fi tó ọ̀rọ̀ tí ń jà ràyìnràyìn nílẹ̀ Yorùbá lónìí. gbogbo ẹ̀yin ọba nílẹ̀ Yorùbá, kábíyèsí ọba Àwùjalẹ̀,
gbogbo ẹ̀yin ọba àtàjà tilẹ̀ Òṣogbo, gbogbo ẹ̀yin ọba nílẹ̀ Yorùbá pátápátá, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jẹ́ ká fi ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ìfẹ́, ẹ jẹ́ ká fi tún ilẹ̀ Yorùbá ṣe. Mo ń lọ lónìí, mo tún padà wá nígbà míì. Orúkọ mi ni Ọ̀jẹ̀tọ́lá. Ìgbòho mọ̀rẹ́ ni mí, ọmọ alágbàdo òde, ọmọ atapẹ́tẹ́ inú omi, ọmọ gègèlè lódò Sànyà.